Good evening, beautiful people. Today is Saturday, 21st of August. 21st of August, Saturday. A fẹ́ sọ̀rọ̀ nípa Yatni Joel Oyatoye Olaniyi tí ó ń bẹ́ kiri lórí social media recently. Joel Oyatoye Olaniyi, mo mention orúkọ ẹ̀ rí. I think first time tí mo ma mention ẹ̀ lélẹ̀. Nígbà tí mo ṣe show ní 30th of January, I said Froster Winnipeg. A jẹ́ pé o mọ̀ pé Froster ni ẹ́. Mo rí social media bíi pé nǹkan tí everybody tó bá ti ṣèkà tó máa sá wá bó máa lẹ́yìn. Tó bá jẹ́ pé ìkà ló yàn láàyò tó wá ń sá wá sí social media, because social media tẹ́ ń wò yẹn kò dé court. Ó ní ó lọ gbé mi lọ sí court. On what basis ló gbé mi lọ sí court? Ó gbé mi lọ sí court fún defamation. Mo díẹ̀ Joel, mo challenge ẹ kó post ẹ tí ó bá ń ṣe defamation. Ló fi gbé mi lọ sí court. Defamation lórí pé ó jẹ mí lówó, ó yáwó lọ́wọ́ mi, ó bẹ̀ mí kí wá ṣiṣẹ́ fún ẹ pé tó bá ṣe tán ó máa sanwó fún mi. Tí ẹ̀rí dẹ̀ wà, mo gbé ẹ lọ sí station, a sún ẹ sí court, àárí ẹ ó sá lọ. Wọ́n ní kó lọ mú ṣọtí ẹ, wọ́n ní ṣọtí ẹ ti sá lọ sí London. Ó wá sá wá sí social media. Ó mọ̀ kan tó lọ charge mi ní 10 million ni mo rí, ẹ̀yin èèyàn ẹ wò. 10 million ni mo kọ́kọ́ rí. So lẹ́ni sìn 30 million ló tún jẹ́, wàláhì kó jẹ́ 100 million. Ìbólẹ̀ tẹ̀ sí di fèmù ẹ̀. Agbára Ọlọ́run ká. Ṣé dárúkọ ẹ ni? Nǹkan tí ò yẹ nípa business ni wípé tó bá ń ṣe òwò, fọkàn play wá in any business. Wá dẹ̀ ṣe àtúnṣe. Bí mo ṣe ń ta ilẹ̀ fún àwọn èèyàn, mo ti sọ fún yín, ilẹ̀ yìí o, ọmọ onílẹ̀ ò ní dá yín láàmú o. Ẹ wá ń kọ́lé lọ, ọmọ onílẹ̀ wá dá yín láàmú. Ẹ wá pè mí pé Lizzy Anjorin, ṣé bó ti sọ pé ọmọ onílẹ̀ ò ní dá wá láàmú kí wá gbé yín lọ sí court fún defamation. Ṣé rí pé nìyẹn ti ní mental. Mental original papa. Ó gba owó, Aliu wà ń bẹ̀ kò lè travel out mọ́. Ọmọ yìí tí ń jẹ́ Slimon, ó wà ń bẹ̀. Ọpẹ́, ó wà ń bẹ̀. A lot of people, ó gba owó lọ́wọ́ wọn. Yatni, gbogbo wọn rí application not found. Application not found. Ó dẹ̀ ń parọ́ pé account yẹn kọ́ ni ó fi gbowó. Zenith account yẹn ń kọ́ tó fi gbowó. Àtọ̀dọ̀ PE tó fi gbowó. Ṣé ẹ̀rí kọ́ nìyẹn, evidence kọ́ nìyẹn? Ṣé o mọ̀ pé láti 2018 àbí 2019 mi ò sọ̀rọ̀, mi ò sọ nǹkan kan. Ìwọ ló gbé wèrè orí ẹ dé. Fúnra rẹ̀ ló fẹ̀dá rẹ̀. Sórí gbogbo pọ́ǹchì igbá dìsán tó ń lọ yẹn, kówó tèmi lè bá pọ̀ ni. Wo sórí tẹ bá gbé mi lọ sí íńtánẹ́ẹ̀tì, àlùbáríkà ni òkìkí ni, òkìkí wọlé ọlá ni, òun lèmi fi ń tajà. But nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé as a business person, Níyì, ṣé o mọ̀ pé kọ́kọ́ gbé lọ́ọ̀yà lọ́kọ̀ọ́kọ́ wá, nígbà tí lọ́ọ̀yà yẹn gbọ́ sáìdì wa, ó ní kó wá bẹ̀ wá pé rubbish ló ń sọ, pé ò ní case. Ó gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó ló fẹ́ ṣe visa fún wọn. Nígbà tí mo ṣe show ní 30th of January yẹn, àwọn ti Canada ń testify. Àwọn èèyàn lọ wo show mi ní January 30th tí mo ṣe show. Ẹ lọ wo, àwọn ti Canada ní pé ìṣú pé bọ̀bọ̀ ìgbó lọ́wọ́ àwọn wa. Àwọn ti Ìbàdàn náà ń pè mí gbogbo lọ́wọ́ àwọn. Sórí focus máa wà nínú business. This is all you need to do. Tí focus bá ti wà, wàá dúró tán, wàá ṣe àjò. Ó wá lọ sue mi fún defamation to silence me. Just to silence me fún defamation. Tó dẹ̀ jẹ mí ní times 3 owó. No, tó bá yẹ pé orí 30 million ló dúró sí times 10 owó tó jẹ mí nìyẹn. But nísìn mo tún rí inú paper. Ọ̀tọ̀ ní nǹkan tí mo rí inú defamation tó gbé wá, ọ̀tọ̀ ní nǹkan tí mo rí kiri lórí paper. Àwọn paper yẹn náà àfaragbá. Gbogbo àjọ máa wọ́ra wa ni. Sórí téèyàn bá ń ṣe òwò, kò sí nǹkan tí fọkàn pò lè sí. Tó bá ti ń ṣe òwò, tó bá ti ń ṣe káràkátà, fọkàn lè wà. But ability to carry people along
kò dẹ̀ ṣẹ̀tọ́ àyá mi ó da gbogbo àwọn tí wọn rí application wọn yìí kí ni ká ṣe fún wọn ṣé ká ṣe kó tiẹ̀ wá máa tàn wọ́n kó tiẹ̀ wá sọ fún mi pé alájà ok ṣe kàn fìyè báyìí lẹ̀ ká ṣe gbogbo àwọn tó dúró tiẹ̀ sí tó promise ní Canada ó sọ fún wọn wípé fraud card tó lò fún èmi ó wà lórí orúkọ ẹ ní Canada kò sí application tó lè gbé wọlé wọn ò ní fún wọn visa àwọn ọmọ tí ó dẹ̀ gbowó lọ́wọ́ wọn ní ìkí àtẹ̀mí àti ṣèlú mi fún wọn wọ́n ní fraud alert wà lórí orúkọ wọn wàá sanwó àwọn ọmọ yìí wàá dẹ̀ ṣe visa yẹn ogún wọn ni at least nínú wọn èyí tó yá owó làpọ̀ wà ń bẹ̀ tí mo mọ̀ èyí tó lose iṣẹ́ wà nínú wọn tó yáwó níbi iṣẹ́ wọn ó wá sáré gbé mi lọ sí court ó tiẹ̀ tún kẹ́ni bá mọ bí tí wọ́n bọ́ ìburú like tó dájú yọ wo ìkànnì ẹ ó dẹ̀ ti gbó nínú iṣẹ́ jìbìtì tó fi lè gbọ́gbọ́n pé ẹni tó jẹ lówó tó lo jàǹbá fún kó gbé lọ sí high court àwọn tèmi gbé lọ sí court ń sìn mi ò rí wọn rí mi ò mọ̀ wọ́n rí àjọṣe business rí wọ́n dìdí ń ṣe kéèsì mi wọ́n lọ ṣe patron to 1 billion mo gbé wọn lọ mo dẹ̀ jàre wọn because wọ́n ṣe fídíò wọ́n sọ̀rọ̀ wọ́n dárúkọ mi wọ́n purọ́ mọ́ mi wọ́n ṣe oríṣiríṣi that one is a different case tó bá jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó yẹ pé mo ti bá wọn ṣe business rí àbí mo jẹ wọ́n lówó mo wá gbé wọn lọ sí court is another ball game adájọ́ kì í ṣe wèrè. tó o bá ṣe kí ló ń sá kiri fún. tó o bá ṣe kí ló ń sá kiri fún. àsùnbàdàn lẹ́ni àsòṣogbo lọ́la. wàásù ìbàdàn lẹ́ni wàásù òṣogbo lọ́la kí ló ń sá kiri fún àwọn pípù tó jẹ lówó ò mọ mí ní wọ́n kí tó lè tó yìí nídìí business ìtumọ̀ ẹni pé mò ń ṣe dáadáa. ẹ gbà mí ẹ ṣé o àwọn ọmọ tó gbó lówó wọn ló competition against ẹ o not me o èmi kọ́ o wàláì tàláì àwọn ọmọ tó gba owó lọ́wọ́ wọn tó jẹ ní gbèsè ló lé ẹ kiri kì í ṣe mi ṣòro wo tèmi o máa kó wá fún mi lórí ìjókòó máa gba owó mi ẹ sà mò ń gbọ́ ẹjọ́ bá mi lówó ẹ èmi ò lé ẹ èmi kọ́ mo lé ẹ àwọn ọmọ wo àwọn ọmọ yẹn ti fẹ́ ṣe visa fraud alert fraud alert fraud alert ó wà lórí because ike fraud ló fi ń ra visa fee tó oníjìbìtì nìyẹn kò dáa sórí jìbìtì tó wá ń wù yẹn ó yẹ kó ní ìwà pẹ̀lú ẹ̀ mi ò gbọ́ rí ẹ̀yin ọmọ nàìjíríà ẹ gbà mí ẹ rọra ràn àwọn èèyàn lọ́wọ́ o ẹ rọra ṣe nǹkan pẹ̀lú àwọn èèyàn o èèyàn jẹ mí lówó ó lu jìbìtì fún àwọn tí mo kó fún ó lu jìbìtì fún àwọn tí mo kó fún ó wá gbé wa lọ sí high court fún defamation 10 million naira ló ní ìsan àbí mo tún ṣe nínú pépà lẹ́yìn tó di 30 million wàhálà ẹ̀kọ́ pè 100 million ọlọ́run á san ọlọ́run ni torí mi ò ṣe jìbìtì èèyàn kan sọ pé àmẹ́ tó ń sòótọ́ ṣé ọjọ́ rẹ̀ bí àná tó gbá kúbẹ́kúbẹ́ tó ẹjọ́ ṣàánú mi ò léèyàn tó ń sọ pé kán ṣàánú ẹ kí bẹ́ẹ̀ kérò wà mo dẹ̀ kérò fún ẹ mo dẹ̀ lu wọ́n jìbìtì kò dáa wàláì kò dáa ó ní kí n daṣọ àṣírí sórí business is not about today business is about tomorrow bó ṣe ń sá kiri yẹn àwọn tó lọ fẹjọ́ ẹ̀sùn àmú ẹ àti wọ àti ṣọ tí ẹ tẹ̀ ń sá kiri kí ló tẹ̀ ṣe wá sí police station kí ló tẹ̀ tó ò bá jẹ̀bi tó ò bá jalè ó burú o ó gbé mi lọ sí high court mo lọ bímọ láti jọjọ ogun yẹn ló mọ̀ pé mo lọ bímọ mo dẹ̀ ti dẹ́nsìn ẹ múwèé yín wá lórí èlò ló bíìlì mi àwa máa sùn ṣùgbọ́n gbèsè tiwa wàá san because èmi ń travel ó túgbó sọ pé ìyálàyẹ ẹ wo ló wọ Canada rí ẹ̀yin èèyàn ẹ bá mi sọ fún bọ̀bọ́ yìí pé kán tó bí ni mo ti ń travel káàkiri àgbáyé kán tó bí ẹni mo ti ń travel káàkiri gbogbo àgbáyé kán tó wo èmi tó ń wo ẹyẹ ni mí àwọn èèyàn mọ̀ pé mo fojú mo travel jù láyé. olóṣè ààrẹ o visa launch ló fi wọ Canada o. báwo ni wọ́n ṣe mọ̀. mo gbá research yẹn. visa launch ló fi. sórí wàá sanwó wọn èmi ò kì í ṣàbòsí ìtúrò ẹni mi ṣe ṣàǹbáṣẹ́dọ̀ àwọn èèyàn torí wàhálà báyìí ni kí má lọ ṣàǹbáṣẹ́dọ̀ kan má lọ kó sọ́wọ́ torí èmi làwọn èèyàn máa fà àwọn ọmọ ọlọ́mọ tó lù ń jìbìtì ọrùn mi náà ń ké sí omi sọ pé ẹnikẹ́ni tí kí lorúkọ ẹ̀ Yatni Ọyátóyè Ọláníyì Joel Ọyátóyè tó bá jẹ lówó tó ṣe fraud visa fún yín ẹ jáde nísìn ọkẹ dákẹ́ for life anybody má pè mí mọ́. àmì o èèyàn kan ní Ọlọ́run gbé mi lékè gba àwọn ọ̀tá mi àmì o oore ni mo ti gbọ́n ẹ̀yin olólùfẹ́ mi warriors mo ṣèlérí fún yín pé
tí gbogbo wàhálà ìbá ti kúrò lẹ̀ mo ṣèlérí pé kò ní sí wàhálà kankan mọ́ láìda mo ṣèlérí fún yín nítorí pé lára nǹkan tó ń fa wàhálà òun ni humility àti ìrànlọ́wọ́ tó bá ti jẹ́dá tó fẹ́ káwọn èèyàn ga ó máa kó sí wàhálà ni mo ṣèlérí fún yín pé gbogbo nǹkan tí mo mú gbogbo ẹ̀yin warriors go through with time ni ó máa lọ ṣe rí lẹ́yìn eléyìí nígbà tí ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ń báyàn ṣe mi ń kọjá àyè mi mo dẹ̀ ti padà sí báyìí Ọlọ́run á gbé mi Ọlọ́run á gbé gbogbo wa lékè. àti olórí jẹ tu ẹ̀hún tó mú wá lọ́jọ́ náà lánàá ọmọ dáadáa ní ìgbà kan. ó ṣèkà fún lady yẹn náà o ó ṣèkà fún lady díẹ̀ tó mú wáyé ó ṣèkà fún gẹ̀ yẹn o kọ̀sí mo bá gẹ̀ yẹn sọ̀rọ̀ ó ṣèkà fún gẹ̀ yẹn náà àdéhùn tó ṣe fún gẹ̀ yẹn kò múṣẹ so má jẹ́ ká sọ̀rọ̀ so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ lórí social media ẹ má ti pàṣẹ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ má ti pàṣẹ ṣe kíni ẹ má gbẹ̀ṣẹ̀ ẹ má fi ba yára yín jẹ́ ẹ wo àwọn ẹ̀rí rẹ̀ ẹ jẹ́ ń fẹ̀rí hàn yín Ọlọ́run kò nírọ́ ẹ jẹ́ ń fẹ̀rí hàn yín. ọmọ Nàìjíríà ẹgbà ṣọmọ Nàìjíríà ló bá gbowó. ẹni ẹ imagine ó ní ọmọ Nàìjíríà ẹgbà òun ṣẹ́yìn lẹ bá gbowó ṣé ẹ mọ̀ gbà tó ń gbowó ó ń gbowó sàkáùntì ẹ̀ ó ń gbà sí ti PA ó ń gbowó lọ́wọ́ ó ń gba nǹkan lọ́wọ́ ó ń gba oríṣiríṣi lọ́wọ́ wa ṣé ẹ wà ń bẹ̀ gbogbo ilẹ̀ rí mo ṣiṣẹ́ fún bọ̀bọ̀ yìí ní Winnipeg ó tún lóò léèyàn mo bẹ́ẹ̀ kó èèyàn jọ ní Toronto àti Tóyìn tó wà ní Toronto ó lè testify nínú bá kó èèyàn wá o bọ̀bọ̀ yóò dẹ̀ fún mi ní 1,000 ní gbogbo nǹkan tó gbà lọ́wọ́ mi ẹ jọ ẹ̀yin èèyàn evidence rèé ẹ wò n tó defamation because ó lóun gbé mi lọ sí court ẹ wò ẹ jọ nítorí Ọlọ́run ẹ bá mi wò nǹkan tó gbé mi lọ fún rèé ẹ wò kí lẹ rí ṣé ẹ rí dáadáa ṣé pé defamation ni ẹ wò ṣẹtiri defamation ni ẹ wò ẹ jọ ẹ bá mi ka kínní mo ti post ẹ lẹ́ẹ̀kan bọ̀ kò yí àwọn èèyàn ẹ wo nǹkan tẹ́ni kọ ẹ wo dáadáa ẹ ti rákàn tó fi gbó lọ́wọ́ wa ẹ wo ẹ wà kàn tó fi gbó lọ́wọ́ wa ṣẹtiri ṣẹ́rí ẹ jọ ṣẹ́rí ṣẹtiri rákàn tó fi gbowó ṣẹtiri o ṣẹtiri ẹ wo nǹkan tí kínní yẹn sọ fáwọn èèyàn ẹ jẹ́ bá yín bòdì eléyìí àwọn tó ṣe físà fún bá mi pé ọmọ yìí ọmọ Ìbàdàn yìí ẹ wò kí lẹ rí tó ṣẹlẹ̀ yìí track your application ẹ wò sàlẹ̀ ó ní user not found ẹ jẹ́ ń bòde ẹ̀ ó ń dáná no record found òun rè ẹ wò no record found ṣe ti rí nǹkan tó ṣe fún wa ẹ ti rí nǹkan tó ṣe fún wa ṣe ti rí nǹkan tó ṣe fún wa ẹ wò mi ò dẹ̀ lè jẹ́ kí tọmọ lọ́mọ bàjẹ́ torí mo fẹ́ jèrè ọmọ tèmi ṣe rí èmi wọ́n ti fún èmi ní penalty èmi ti sọ because wọ́n rí físà tó pọ̀ lórí péjì tèmi tó pọ̀ gan bẹ́ẹ̀ mi ṣe ń wọ Canada ǹjọ́ ibà wọ́n mú mi lẹ̀ ni kọ́ ló ń ṣàánú mi ọ̀yẹ́ mú mi lẹ̀ kọ́ ló ń ṣàánú mi kọ́ ló ń gbà mí lọ́wọ́ àwọn tí mi ò ṣẹ̀ tí mi ò rò tí wọ́n ń ṣèkà fún mi ẹjọ́ sà ẹjọ́ sà ẹ má bínú ẹjọ́ mi ní fẹ́ ṣe tán sà kọ́ ló ń gbà mí lọ́wọ́ àwọn ta ló ń pè wọlé ẹjọ́ máa decline for now kọ́ ló ń gbà mí lọ́wọ́ àwọn tí mi ò robi sí tó ń robi sí mi ẹlẹ́ṣẹ̀ ń sáńgbà tí a kò lè ó wá súnmọ́ mi wá ń dọ̀bálẹ̀ ó pọ́ ọmọ Nàìjíríà ó wá lù wá jìbìtì tán tóró ti mọ̀ pa venue tó máa fi ń polongo Lizzy ẹ rí pé bọ́n yẹn ń polongo mi ni mò ń lọ sókè sí wọ́n ṣe ń polongo mi ni mò ń ṣoríire sí torí pé inú dáadáa mi òun ló ń gbé mi lékè níyì kò dáa ó dẹ̀ ro ti jọ́ tó sọ pé kí n kó àwọn èèyàn fún ẹ ó dẹ̀ ṣàánú ìpínlẹ̀ àbíyamọ àwọn ọmọ yìí ò ní èèyàn èmi àti ẹ wà láìtàláì anywhere ṣé tó bá ti kúrò ní high court tán ṣé ò ń gbọ́ mi lọ sí any court in the world wàá ṣe visa àwọn ọmọ yẹn kí ni fraud card tó lò yẹn wà láì wàá rectify yẹn torí pé a ti gbé àwọn ọmọ yẹn wọ another country wọ́n dẹ̀ ń ṣe fraud alert torí ike fraud tó fẹ́ ra visa fún wọn. lára àwọn tó gbé lọ́wọ́ ẹ̀gbọ́n ló pè wọlé. ok ẹ wo ṣẹ́rí ẹ wo Ọlọ́run ṣeun lára àwọn tó gbé lọ́wọ́ ok àbúrò báwo ni. ṣé o ti rí publication o ti rí nǹkan tí àwọn pépà ń sọ. ó rí mo kàn wá wò pé ẹjọ́ kí ni nǹkan náà gangan náà kí nǹkan ní ìmọ̀ kókó nǹkan tẹ́ ẹ ṣe fún máa ibẹ̀ bí ìsáàbù gbogbo irú báyìí. jọ ń torí Ọlọ́run ṣé ìwọ ti rí físà tí ẹ ṣe lẹ́yìn ìgbà tó ṣèkà fún ẹ. àárín ṣe láti ìgbà yẹn tí wọ́n sọ pé everybody ti ní issue láti wọ Canada. so everybody adẹ keep you sọ kọ́kọ́ ẹni kankan sọ kọ́kọ́ fún wa ni. ṣe ti gbọ́. sọ kọ́kọ́ fún wa ó dídí nǹkan ti ṣẹlẹ̀ láti bí 3 years ago. kẹ́lẹ́
ó ní mò ń ṣèbàjẹ́ òun. ṣẹgbọ́n. mo ní ẹni tó sọ pé ó ṣèbàjẹ́ yìí àwọn bá a súnmọ́ dandan àmọ́ kankan nípa. èèyàn kan sọ pé go and pick the agent, not agent. We can't pick any agent. We don't know the agent. We don't know the agent, and we did not pay into agent's account. We pay into Olaniyi Oyatoye's account. We don't know any agent. Bí káàrí kẹ́ńsì kó lọ talẹ̀ fake. Èmi ni mò ń ṣèpolówó, èmi ni mo ní company. Àdí èmi lẹ máa mú. Kọ́ lọ́ má jẹ rírú ẹ̀ láyé mi. Kò sí ìtókan àmọ́ agent rí. Nǹkan tí mo kàn mọ̀ ni pé ó rán agent ẹ wá gba cash lọ́wọ́ tèmi. Tẹ́ bá lọ wo post mi lọ́ndì 30, ẹ máa rí kéèsì yẹn níbẹ̀ tí mo pe bọ̀bọ́ yẹn wọlé, tí bọ̀bọ́ yẹn dẹ̀ confirm. Òun ló máa produce agent àwọn ọmọ agent rí. Ẹ̀yin èèyàn ẹ gbà mí. Òun ló máa produce agent, ó ti gbà àwọn èèyàn, ó ti bá yá àwọn èèyàn jẹ́. Gbogbo àwọn ọmọ yìí sìn, wọ́n fẹ́ lọ America, wọ́n fẹ́ lọ US, wọn ò lè lọ mọ́ because there is fraud alert lórí orúkọ wọn. So ibo ni mo gbà jẹ̀bi? Ẹ má jẹ́ ká ṣàbòsí, gbogbo wa la fẹ́ jèrè ọmọ o. Tẹ́ bá fi àbòsí sí ọ̀rọ̀ yẹn, consider àwọn ọmọ ọlọ́mọ tí life wọn wà at stake sí kéèsì yìí. Ẹ consider o, ẹ consider o. Ẹ má yẹ ká wà bias o. Lára wọn ló wà lórí ikọ̀ yìí o. Kí lórúkọ bọ̀bọ̀ di ọ̀dà wọn yẹn, ó lose iṣẹ́ lẹ́kọ̀ọ́ because owó tó kó fún Níyì. Company ló ti yá owó, kò dẹ̀ rí gbà. Bọ̀bọ̀ yẹn lose iṣẹ́. Bọ̀bọ̀ yẹn lose iṣẹ́. Bọ̀bọ̀ yẹn lose iṣẹ́. Ẹni yìí, àti yìí bẹ̀rẹ̀, gbogbo wọn mọ àwọn ìgbìyànjú tí àti yìí ṣe. Àwọn ìgbìyànjú tí àti yìí ṣe lórí ọ̀rọ̀ yìí. Ṣẹ́gbọ́n. Gbogbo nǹkan tí àti yìí ṣe, àti yìí ò gbogbo tí wọ́n fojú winá ní Canada, wọ́n ò sọ fẹ́ nìkankan nínú wa, wọ́n dẹ̀ sọ fẹ́ bí kí n yìí ọ̀rọ̀ ìsinmi. Àwọn jẹ́ kó. A ti rìpọ́ọ̀tù ẹ̀fọ́ ọlọ́pàá, ó sá lọ ni. Ó sá lọ, wọ́n kọ́kọ́ mú, ó lóun apadà wá òun àti ṣọtí ẹ̀ sá lọ up till now. Ẹ mọ̀, ó mọ̀ nǹkan tó dùn mí Aliu. Ní Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà ti gbọ́ngbọ́n pé kẹ́ lọ lu jìbìtì, kẹ́ dẹ̀ sáré gbé ẹni tẹ́ lu jìbìtì lọ sí high court fún defamation. Ẹ dẹ̀ fẹ́ kí Nàìjíríà, ṣé Buhari ló ṣe lè? Ṣé Buhari rè? Ìdíwọ́ tó yẹ kó pè, mo pè é, kò tí gbé fóònù mi. A ló sá lọ ní hall ní Toronto, ó sá lọ ní ọ̀dọ̀ lámi orí. A pè even owó tó yá lọ́wọ́ mi, bá mi gbé owó mi kí n tẹ̀ fi ṣe nǹkan gidi, kò gbé aago wá dọ́là. Tó bá pè, mo lè kówó mi ilẹ̀ ká fi rectify kíní, kò dá o. Kò dá ẹ̀yin ọmọ Nàìjíríà, kò dá o. Nǹkan táwọn èèyàn wá ṣe ń ṣe yìí, ẹ lọ ṣe ìkà, ẹ ti gbàgbé pé social media ò lè solve nǹkan kan. Wàláhì ẹ pariwo èèyàn. Irú àwa ń sin òkìkí la fi ní oríire, la fi ṣàlùbáríkà la fi ṣe. Tó bá jẹ́ pé ìbàjẹ́ ń pààyàn ni, kò yẹ kí èmi yìí rí oúnjẹ jẹ mọ́. Bó ẹni pé bẹ ṣe ń ṣèbàjẹ́ mi, òun ni mò ń lọ sókè nítorí pé mò ń fi òótọ́ kolẹ̀ ọ̀rọ̀ mi, mò ń fi òótọ́ kò di ẹrù mi, mò ń fi òótọ́ ṣe ayé mi. Tí n bá ránṣọ fún yàn nígbà kan ká tó jágbọ́n stone original, tí stone ẹ bá gbọ̀n, mo máa gbà máa fún yín tuntun, ẹ bè lọ́wọ́ anybody. Àfi tó bá kọjá bóyá kọjá 2 weeks because ẹ máa ti wọ̀. Aṣọ tí bá dé gbà lọ́wọ́ yín báyìí máa fẹ́ lòmíì ni torí mi ò gbọdọ̀ gbé sórí igbá mọ́. Ẹ bè lọ́wọ́ anybody ló máa ní pé aṣọ ilówó òun rà máa ní mo ti wọ̀, mi ò ní tà. Mo ti wọ̀ because ẹ̀yin ò mọ̀, èmi mọ̀. Tí n bá ta aṣọ yẹn fún yín, mo ti dalẹ̀. Ilẹ̀ tí mò ń tà nísìnyí, ẹ rí pé máa ń segregate ẹni. Eléyìí ní global sea of o, eléyìí ò ní o. Ẹ rí pé mo máa ń sòótọ́, mi ní purọ́ fún ilẹ̀ tí ò níwèé kí n wá fẹnu yẹran sọ́bẹ̀ fún yín pé ó níwèé. Pé wá gba yín pẹ̀lú ogún yín, tẹ́ bá sọ̀rọ̀ ìṣẹ̀dá yín wà ńbẹ̀. Inú kan ni mo fi ń jẹ lọ. Everybody á wò pé bọ́n ṣe ń gang up lé Lizzy lórí tó Lizzy ń lọ sókè. Inú kan ni. Inú lára àwọn tó gbàre o, ọmọ yìí náà lè travel mọ́. Ẹ wá gborí social media lọ. Ẹ wá sá lọ sí orí social media. Social media ò ní nǹkan kan ṣe fún èmi. But ẹ mọ̀ pé ẹni tó kàn lè jẹ́ ìwọ. Ó lè jẹ́ pé ẹni tí lára àwọn tí bọ̀bọ̀ ìbáyé wọn jẹ́ yìí ni olùrànlọ́wọ́ titi ẹ. Bọ́n torí kò kùn ẹ̀ wá wò pé kò kùn ẹ̀, wá máa yọ̀ sí ìpalára wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn kiri láàrin wa tó jẹ́ pé aláàánú ẹ̀ ó ti rí ogun he nbì kan kọ́mọ ẹ̀ka láàánú èmi àti ń rí ogun he. Yetni, Joel, Olaniyi,
ó ń ṣẹ́nu bélébélébélébélébélé ẹ jẹ́ kí n tiẹ̀ play àwọn nǹkan tó sọ ẹ jẹ́ kí n play àwọn nǹkan tó sọ ẹ jẹ́ kí n play ẹ jẹ́ kí n play àwọn okay ẹ wò another evidence yeah ẹ jẹ́ fi nǹkan tó sọ lẹ̀ ẹ jẹ́ kí n ẹ wò another evidence ẹ jẹ́ ẹ wò bọ̀bọ̀ ẹ kọ́kọ́ lọ kúrò ẹ wò evidence rèé ẹ wò ó ní the reason for the mi lè ka kínní ẹ wò ẹ ṣáà wò ẹ wò ẹ̀yin èèyàn ẹ wò ń bì báyìí ẹ̀yin ti Facebook ẹ wò kínní ó ń kóná ókè mi ìmọ̀ bóyá ẹ lè rí báyìí ẹ wò mò ń bọ̀ ẹ wò ẹ̀yin ti Facebook ẹ wò báyìí mi ìmọ̀ bóyá ó ń kóná. Only the reason for the debit is because when you apply for your visa on July 23, 2018, you use the credit card for which the owner of the card later on cancelled the transaction for fraud reason. Ó dẹ̀ ló kì í ṣe fraudster ni ẹ̀. Nígbà tán dẹ̀ mú mi lẹ̀ ní Canada báyìí, tán mú ọ̀tá mi lẹ̀ báyìí pé wọ́n máa deport mi pé kí n provide ẹ̀, ó wà níta, mi ò dẹ̀ jáde kí n lọ mú ẹ pé ẹ̀wọ̀ ẹni tó ṣiṣẹ́ yẹn rè, mo daṣọ àṣírí bù ẹ̀. Wálé bí. Ó ní èèyàn kan ní I cannot pay him 10 million naira kankan. Ọlọ́run ló máa dá ẹ, ìjọba ló máa dá, ìjọba ni. Ó lè bèrè 1 billion, but mo mọ̀ pé kò sí ìjọba tó máa rí evidences ta kólẹ̀ yìí. Pẹ̀lú bó ṣe mú mi sílẹ̀ ní Canada pé kí n provide ẹ̀ tí mi ò dẹ̀ provide ẹ̀ ìjọba máa dá sí ẹ̀yin èèyàn wa gbogbo nǹkan tá bá rí lórí blog kan ni kẹjẹ ká máa ṣe rí blogger mi wà ayé ẹ̀ ti tán ó ti ro rẹ̀ pin òun lẹ ṣe rí gbogbo nǹkan tó ń ṣe yẹn ó ti ro rẹ̀ pin àǹtí Àríkẹ́ kí ló ṣẹlẹ̀ kí ló tó ṣe yọ fídíò ọmọ lọ́mọ tí ó fẹ́ jí fúdù ẹ̀ jẹ ni ẹjọ́ bá a yọ ẹjọ́ ẹ̀yin èèyàn mi pápápá là ń ṣe ní pápá bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o ẹ̀yin warriors ṣé ẹ̀ ní dáwó à ń lọ fún defamation ẹjá dáwó níyì ṣàtúnṣe dá owó wa padà gbèsè tó jẹ ó gbọ́ tó o bá dá padà kó wọ́nú olè wọ́n á mú ẹ ààrẹ mi ò pa fóònù ṣọ́ọ̀bù mi wà ń bẹ̀ yẹn ojoojúmọ́ ni mo wà ní sáìtì gbogbo ìgbà tí mo lọ bímọ òun lọ sí court against mi gbogbo ìgbà tí mo lọ bímọ simply because o fẹ́ dówó tó jẹ wá padà o fẹ́ ṣe visa fún àwọn ọmọ tó bá yé wọn jẹ́ o dẹ̀ bí tiẹ̀ o dẹ̀ bẹ̀rù Ọlọ́run anyway ẹ̀yin èèyàn mi ẹ ṣe mo